mo ń kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì aláyọ̀ tá a jọ wà yìí wípé a tún kú dédé àsìkò yìí. Ọpẹ́ fún ọba àdániwáyé èyí tó tún ṣe bẹ́ẹ̀ tó fi ìṣọ́ rẹ̀ àti ààbò rẹ̀ tó tún fi bò wá láti lè jẹ́ kí àwa ká sì tún bẹ́yìn tẹ́ jẹ́ olólùfẹ́ wa pẹ̀lú bó ṣe jẹ́ pé bílẹ̀ ṣe mọ́ lọ́jọ́ ti tèní ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti ṣe bẹ́ẹ̀ tó ti fi mu ṣùgbọ́n Elédùmarè tún fi ìṣọ́ rẹ̀ àtàbò rẹ̀ bò wá ẹ̀já mọ̀yàn Olódùmarè lógo. Ìròyìn fún ti àsìkò yìí náà látún ṣe bẹ́ẹ̀ tá a mú aṣojú mọ́ màwòrán àti ti ìgbẹ̀yìn tẹ́ jẹ́ olólùfẹ́ wa nígbà tí orúkọ oníròyìn tí ò yí padà àyànfẹ́ Elédùmarè olóko ti tèmi ń jẹ́ ẹ̀já máa wo kókó tí ń bẹ́ẹ̀ nù ròyìn ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ìwà àrífín àti ìwà ìbàjẹ́ ní orílẹ̀-èdè Canada ni wọ́n wù pẹ̀lú bí wọ́n ṣe bẹ́ẹ̀ kọ̀ láti fún oní tó jẹ́ olórí ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ yìí ní físà. Mínísítà fọ́rọ̀ ilẹ̀ abẹ́lé ló sọ èyí di mímọ̀. Ìyàlẹ́nu ni yóò jẹ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí àwọn olóṣèlú tán fẹ́gbẹ́ òṣèlú PDP sílẹ̀ tán bá padà dé àgbáríjọ àwọn abẹnugan tẹ́lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP náà sọ èyí di mímọ̀. Ọ̀kan lára àwọn aṣojúṣòfin ní ilẹ̀ Amẹ́ríkà ló ti tú àṣírí bí ìjọba ilẹ̀ Amẹ́ríkà ṣe ń ṣe àtìlẹ́yìn pẹ̀lú owó fún ikọ̀ Boko Haram àti àwọn agbésùmọ̀mí tó kù. Àwọn alákòóso ilé ẹ̀kọ́ gíga Nnamdi Azikiwe ní Anambra ni wọ́n ti yọwọ́ akẹ́kọ̀ọ́ tó lu olùkọ́ nílé ẹ̀kọ́ kúrò lára àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ náà. Ọ̀sán ti já ọ̀run sì ti ṣe bẹ́ẹ̀ ó ti dọ̀pá aṣáájú fẹ́gbẹ́ Afẹ́nifẹ́re ló ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí. Ẹ wo àwọn ọ̀dọ́ ìlú kò lè délẹ̀ ìlérí ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí wọ́n nílò orílẹ̀-èdè mìíràn láti kógojá gẹ́gẹ́ bí orílẹ̀ ilẹ̀ káàárọ̀ òjìrè Ọláyọmí Kọ́ìkì ló sọ èyí di mọ́. Àjọ NAFDAC tún ti ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ní ìpínlẹ̀ Abia báyìí wọ́n tún ti ṣe àwárí ilé ìkóògùn tí ọjọ́ ti kọjá lórí rẹ̀ kan wọ́n ti ṣàwárí rẹ̀ báyìí. Ìròyìn náà rèé ní ẹ̀kúnrẹ́rẹ́ báyìí. Ìwà àrífín àti ìwà ìbàjẹ́ ní orílẹ̀-èdè Canada wù pẹ̀lú bí wọ́n ṣe kọ̀ láti fún olórí ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ yìí ní físà láti ṣèrìn àjò. Mínísítà fọ́rọ̀ abẹ́lé ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ ilẹ̀ abẹ́lé ní orílẹ̀-èdè Nàìjíríà Olúbùnmi Túnjí Òjó òun ló máa ti ṣe àlàyé ọ̀rọ̀ tó sì ti korojú sí ìgbésẹ̀ tí ìjọba orílẹ̀-èdè Canada èyí tí wọ́n gbé nípa bí wọ́n ṣe fi físà dùn ẹni tó jẹ́ ọ̀gágun Christopher Musa àti àwọn ẹmẹ̀wà rẹ̀ tí wọ́n kò fún ọ ní físà ọ̀hún ní àsìkò tí wọ́n fẹ́ ṣe ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Canada níbi ètò tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní orílẹ̀-èdè àgbáyé. Olúbùnmi Túnjí Òjó tó sọ èyí lásìkò tó ní ìtàkùrọ̀sọ lórí tẹlifíṣàn Channel níbi tá ti jọ ní ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn atọ́kùn ètò ibẹ̀ ni Túnjí Òjó ti ṣe ní àlàyé pé ṣẹ̀rí ìwà tí ìjọba orílẹ̀-èdè Canada tí wọ́n gbé ní ìwà tí wọ́n hù àti ìgbésẹ̀ tí wọ́n gbé ó ba ojú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ó sì jẹ́ ìwà àrífín àti ìwà ìbàjẹ́. Ó ní nígbà tí àwọn ènìyàn yìí tí wọ́n bá lè fi físà láti fún ẹni tó jẹ́ ọ̀gágun Christopher Musa tí wọ́n fi físà ọ̀hún dùn kí wá ni wọn ò lè ṣe fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásán tí kò jẹ́ nǹkan kan ní orílẹ̀-èdè yìí. Ó ní àwọn tó jẹ́ aṣáájú ní agbọn òṣèlú àti níbi ètò ààbò ilẹ̀ yìí ó ní wọ́n wu ìwà yìí sí. Ó ní bẹ́ẹ̀ kì í ṣe àkọ́kọ́ kì í ṣe ẹ̀kejì táwọn ti máa ní irú wàhálà yìí láàrin orílẹ̀-èdè kan sí ìkejì nílò tí àwọn ti ń gbìyànjú láti lè jẹ́ kí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kó dópin. Ó ní àwọn ti pe ẹni tó jẹ́ mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèrè níbi tá ti gbé ìgbésẹ̀ láti wá ojútùú sí ọ̀rọ̀ ọ̀hún. Christopher Musa tó jẹ́ ọ̀gá àgbà fún fún àjọ ètò aláàbò ilẹ̀ yìí ó ní ó sọ èyí di mímọ̀ níbi ètò ọlọ́dọọdún kan èyí tó pè ní National Association of Institute for Security Studies èyí tó wáyé ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Ibẹ̀ ló ti sọ ní àlàyé wípé ìjọba orílẹ̀-èdè Canada wọ́n dùn àwọn ní físà àti àwọn ẹmẹ̀wà rẹ̀ lásìkò táwọn fẹ́ lọ ṣe àbẹ̀wò àti ètò kan ní orílẹ̀-èdè Canada ọ̀hún ṣáájú lẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ìjọba àpapọ̀ lórí ètò ààbò ilẹ̀ yìí Nuhu Ribadu ó ní ó ti korojú sí ìgbésẹ̀ ọ̀hún tó sì ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Canada yóò jẹ̀bi ìgbésẹ̀ èyí tí wọ́n gbé náà nígbà tí wọ́n sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Canada ó ní kò tí ì sọ̀rọ̀ lórí àfisùn àti àfikàn tí wọ́n fi kàn wọ́n nípa ọ̀rọ̀ yìí. In terms of visa.
Even for us, in terms of visa policy, it means that issue of reciprocity, as I always say, has to be given due consideration because when as much as we're not ready to dabble into the sovereignty or sovereign issues of other nations, issue of visas, issue of migration management is it's a sovereign issue. It borders on sovereignty and right of every nation. But as much as we don't want to dabble into that, but we think that it's not disrespect to the Chief of Defense Staff. To me, it's without knowing the facts, it's disrespectful to the country, and it's disrespectful to us as a people. You know, if that can happen to the Chief of Defense Staff, then I'm worried. You know, for an average Nigerian. ìyàlẹ́nu ni yóò jẹ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè nàìjíríà nígbà tí àwọn olóṣèlú tán fẹ́gbẹ́ òṣèlú PDP sílẹ̀ tán bá padà dé àgbáríjọ àwọn abẹnugan tẹ́lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP náà sọ èyí di mímọ̀. àwọn àgbáríjọ fún ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ti jẹ́ abẹnugan tẹ́lẹ̀ rí ó ní wọ́n sọ èyí di mímọ̀ lẹ́yìn ìpàdé kan èyí tí wọ́n ṣe pẹ̀lú àwọn ènìyàn ẹgbẹ́ òṣèlú ọ̀hún tó wáyé ní olúlulẹ̀ tí ń ṣe Àbújá. lẹ́yìn ìpàdé náà ó ní àwọn ènìyàn ọ̀hún ni wọ́n ṣe ní àlàyé fáwọn oníròyìn pé ṣe ra àwọn olóṣèlú tí wọ́n fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ lọ sínú ẹgbẹ́ míì ó ní wọ́n ń padà bọ̀ wá lópin ìgbà tó jẹ́ wípé àwọn làwọn sì kógojá jùlọ nínú àwọn ẹgbẹ́ òṣèlú tí ń bẹ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. nígbà tí wọ́n tún ṣe ní àlàyé wọ́n ní gbogbo àwọn ènìyàn tí wọ́n fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ níṣe ló jẹ́ pé ìmọ̀tara wọn nìkan òní wọ́n wò tí wọ́n fi ẹgbẹ́ ọ̀hún sílẹ̀ àti ní pàtàkì jùlọ ohun tí wọ́n jẹ́ ti oníkúlùkù wọn tí wọ́n wá káàkiri onímọ̀tara ẹni nìkan tó yọ ara rẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP sọ́wárò pòǹgbọ́n ni kò mọ̀ páwọn tí wọ́n máa dìbò fún àwọn olóṣèlú tán jẹ́ aráàlú àwọn gan ti gbọ́n wọn ò lè ti torí títí ẹnìkan kí wọ́n wá ṣe bẹ́ẹ̀ rọrí lọ sí inú ẹgbẹ́ òṣèlú tí kò bófin àbí tí kò bójúmu ní orílẹ̀-èdè Nàìjíríà. ó ní ẹ sì fọwọ́ lẹ́rán ẹ̀yin ẹ máa wò wọ́n o àwọn olùdìbò wọn ti gbọ́n nígbà tí ẹni tó ṣe bẹ́ẹ̀ tán gbé ìgbésẹ̀ látàrí ìfẹ́nu ara wọn àti tí àwọn ò jẹ tí wọn ò ná ní ti ọmọlédè Nàìjíríà tí wọ́n ń kojú tí wọ́n padà jẹ̀bi ọ̀rọ̀ náà láìpẹ́ yìí. ọ̀kan lára àwọn aṣojúṣòfin ní ilẹ̀ Amẹ́ríkà ló ti tú àṣírí bí ìjọba ilẹ̀ Amẹ́ríkà ṣe ń ṣe àtìlẹ́yìn pẹ̀lú owó tó tó owó fún ikọ̀ Boko Haram àti àwọn agbésùmọ̀mí míì káàkiri orílẹ̀-èdè àgbáláyé. gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ aṣojúṣòfin kan ní ilẹ̀ Amẹ́ríkà èyí tó ń ṣojú fún Pennsylvania tí orúkọ rẹ̀ ń jẹ́ Scott Berry èyí tó ṣe ní àlàyé lásìkò tí wọ́n ní ètò kan èyí tí wọ́n pè àkórí rẹ̀ ní The War on Waste, Stamping Out the Scourge of Improper Payment and Fraud ní ilẹ̀ Amẹ́ríkà èyí tí wọ́n sọ dímọ̀ wípé àwọn ìgbìmọ̀ kan ètí orúkọ wọn jẹ́ United States Agency for International Development ó ní wọ́n wà ní ìkíà ọ̀rọ̀ náà tí wọ́n wà lágbọ́n bí owó orílẹ̀-èdè Amẹ́ríkà bí wọ́n ṣe ń kó láti fi ṣe àtìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí káàkiri orílẹ̀-èdè àgbáláyé. nígbà tó ń ṣe ní àlàyé wọ́n ní owó tó tó $697 million ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ kó ní àárín ọdún kan gbáko tí wọ́n sì fi ṣe àtìlẹ́yìn fún ikọ̀ àwọn agbésùmọ̀mí níbi tí wọ́n ti dárúkọ àwọn ikọ̀ agbésùmọ̀mí bíi madrasas, ISIS, Al-Qaeda àti ikọ̀ Boko Haram tó fi mọ́ àwọn ikọ̀ míì káàkiri orílẹ̀-èdè àgbáláyé. ó tún tẹ̀síwájú nínú àlàyé rẹ̀ níbi tó ti sọ mímọ̀ wípé owó tó tó $136 million ó ní wọ́n kó láti fi kọ́ ilé ìwé èyí tí wọ́n ní òǹkà ilé ìwé ọ̀hún yóò jẹ́ 120 sí Pakistan ṣùgbọ́n tán ni di bí a ṣe ń sọ̀rọ̀ yìí a kò rí jàsà ibi tí wọ́n kọ́ ilé ìwé náà sí. ìwádìí sì fi hàn pé níṣe ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ kó owó ọ̀hún fáwọn agbésùmọ̀mí láti fi ró wọn lágbára àti láti fi ṣe wọn ní akin. ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ó ń bẹ nínú fídíò èyí tá a ṣe àfihàn rẹ̀ fún yín tẹ́ ẹ̀ bá sì wá gbàgbé ṣáájú ní ẹni tó jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ti sọ dímọ̀ wípé inú òun ò mọ́ sí àwọn àjọ yìí wípé wọ́n jẹ́ alábọ̀dé àti àwọn ènìyàn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbésùmọ̀mí. fídíò náà rèé ẹ̀já gbé yẹ̀wò. Who gets some of that money? Does that name ring a bell to anybody in the room?
because your money, $697 million annually, plus the shipments of cash funds madrasas, ISIS, Al-Qaeda, Boko Haram, ISIS Khorasan, terrorist training camps. That's what it's funding. If you think that the program under Operation Enduring Sentinel, entitled Women's Scholarship Endowment, which receives $60 million annually, or the Young Women Lead, which gets about $5 million annually, is going to women who, by the way, if you read the Inspector General's report, is telling you that the Taliban does not allow women to speak in public. Yet somehow you're believing, and American people are supposed to believe, that this money is going for the betterment of the women in Afghanistan. It is not. You are funding terrorism, and it's coming through USAID. And it's not just Afghanistan, because Pakistan's right next door. USAID spent $840 million in the last 20 years on Pakistan's education-related program. It includes $136 million to build 120 schools, of which there is zero evidence that any of them were built. Why would there be any evidence? The Inspector General can't get in to see them. But you know what? We doubled down and spent $20 million from USAID to create educational television programs for children unable to attend the physical school. Yeah, they can't attend it because it doesn't exist. You paid for it. Somebody else got the money. You are paying for terrorism. This has got to end. I yield, Mr. Chairman. Ẹ káàbọ̀ padà. Àwọn alákòóso ilé ẹ̀kọ́ gíga Nnamdi Azikiwe ní ìpínlẹ̀ Anambra ni wọ́n ti yọwọ́ akẹ́kọ̀ọ́ èyí tó lu olùkọ́ rẹ̀ ní ilé ẹ̀kọ́ ọ̀hún tán ti yọwọ́ rẹ̀ kúrò lára àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ náà báyìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń jà káàkiri orí ayélujára láti bí ọjọ́ mélòó kan nínú èyí tí wọ́n ti ṣe àfihàn akẹ́kọ̀ọ́ kan nínú fídíò ọ̀hún èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Godi Chimaka Precious lẹ́ni tí ó ṣe bẹ́ẹ̀ ṣe olùkọ́ rẹ̀ játijàti látàrí wípé ó ń ṣe fídíò TikTok èyí tí olùkọ́ náà sì kọjá ní ẹ̀gbẹ́ rẹ̀ tó fọwọ́ tọ́ lára pé kúrò lọ́nà jẹ́ kí n kọjá olùkọ́ òun ní lọ sí inú ọ́fíìsì rẹ̀ láti ìta èyí tó mú kí inú bí Precious pé ó fi ọwọ́ kàn òun ó sì ṣe òun ní èṣe níbi tí Precious ọ̀hún tó ti bẹ̀rẹ̀ sí ní ya aṣọ mọ́ olùkọ́ lára tó sì bu olùkọ́ náà tó bù jẹ ní eyín. Ìwádìí wá fi hàn nígbà tí ọ̀rọ̀ ń dé ọ̀dọ̀ àwọn alákòóso ilé ẹ̀kọ́ ọ̀hún níbi tí wọ́n ti sọ di mímọ̀ látẹ̀rẹ̀ tó jẹ́ akọ̀wé ilé ẹ̀kọ́ gíga náà èyí tó buwọ́lù èyún Victor Ai Mode Obelu èyí tí ó sọ di mímọ̀ wípé ilé ẹ̀kọ́ ọ̀hún láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí gíwá ilé ẹ̀kọ́ náà ọ̀jọ̀gbọ́n Joseph Ai Ikechebelu ó ní ó ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti ṣèwádìí ọ̀rọ̀ ọ̀hún nínú tí wọ́n ti sọ di mímọ̀ wípé akẹ́kọ̀ọ́ náà ó hu ìwà tí ò bófin mu àti ìwà tí kò tọ́ pẹ̀lú olùkọ́ rẹ̀ tó jẹ́ ọ̀mọ̀wé Chukwudi Okoye tí wọ́n sì ti fi ọwọ́ òsì júwe ilé fún akẹ́kọ̀ọ́ ọ̀hún ní wàràǹsẹ̀sà nínú ìtàn sọ di mímọ̀ wípé ní kíákíá àti wérewére kó máa kó gbogbo tó bá ní í ṣe pẹ̀lú ilé ẹ̀kọ́ gíga ọ̀hún kalẹ̀ kí ó sì kúrò nínú ilé ẹ̀kọ́ ọ̀hún torí pé kì í ṣe ara àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ náà mọ́. Ọ̀sán ti já ọ̀run ti dọ̀pá aṣáájú fẹ́gbẹ́ Afẹ́nifẹ́re ló ti ṣe bẹ́ẹ̀ tí ó ti jáde láyé báyìí. Ikú tún ti pa ojú ọ̀kan pàtàkì àti aṣáájú rere ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Ikú ti ṣe bẹ́ẹ̀ pa ojú bàbá náà dé báyìí ẹni tó jẹ́ aṣáájú fẹ́gbẹ́ Afẹ́nifẹ́re Ayọ̀ Adébánjọ ó ti jáde láyé lẹ́ni ọdún 96 lókè èèpẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn tó jẹ́ mọ̀lẹ́bí olóògbé ọ̀hún lẹ́ni tí ń ṣe ọjọ́ 14 oṣù kejì ọdún 2025 ní ilé olóògbé náà tó wà ní Lẹ́kì ìpínlẹ̀ Èkó ó ní wọ́n sọ dímọ̀ wípé ọ̀jọ̀gbọ́n ọ̀hún Ayọ̀ Adébánjọ ó ṣe bẹ́ẹ̀ dágbére fún ayé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìyàwó olóògbé èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ olóyè Christy Ayọ̀ Adébánjọ pẹ̀lú ọmọ àti ọmọ ó ní olóògbé náà ó ní ó fi kalẹ̀
ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pàtàkì jùlọ àwọn ọmọ káàárọ̀ òjìrè ó ní wọ́n ti banújẹ́ tí wọ́n sì ti korojú sí ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ ọ̀hún pẹ̀lú bí aṣáájú náà bí wọ́n ṣe ṣe ní àlàyé pé ó jẹ́ aṣáájú rere tó sì kópa rere fún gbogbo ọmọ káàárọ̀ òjìrè àti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní àpapọ̀. Aṣáájú ọ̀hún ó ní ó ti fi ìgbà kan jẹ́ agbẹjọ́rò tẹ́lẹ̀ kó tó wá di pé ó tún jẹ́ akọ̀wé tẹ́lẹ̀ fẹ́gbẹ́ Action Group nígbà ayé rẹ̀ tí wọ́n sì sọ nímọ̀ pé wọn yóò máa kéde bí ètò ìsìnkú olóògbé Ayọ̀ Adébánjọ aṣáájú fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re bí yóò ṣe lọ. Ẹ wo àwọn ọ̀dọ́ ìlú kò lè dé ilẹ̀ ìlérí wọn nínú orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí wọ́n nílò orílẹ̀-èdè mìíràn láti kógojá nínú gbogbo ìgbésẹ̀ wọn. Ẹni tí ó sọ èyí di mímọ̀ ní Ọláyọmí Kọ́ìkì ẹni tó jẹ́ agbẹnusọ fún olóyè ọmọ Adéyẹmọ èyún ajìjàngbara tó ń léwájú fún ìdásílẹ̀ ilẹ̀ káàárọ̀ òjìrè Ọláyọmí Kọ́ìkì tó fi ìròyìn náà léde nínú ọ́díò kan tí ó gbé jáde síta ibi tó ti ṣe ní àlàyé wípé orílẹ̀-èdè Nàìjíríà yìí kò ní ètò kankan fún àwọn ọ̀dọ́langba inú rẹ̀ ó ní fún ìdí èyí a nílò orílẹ̀-èdè míì tí ń ṣe ilẹ̀ káàárọ̀ òjìrè níbi tí àwọn ọ̀dọ́ lápapọ̀ wọn yóò ti kógojá nínú gbogbo àlàkalẹ̀ ètò tí bá ń bẹ ní ọkàn wọn láti ṣe. Ó tún ṣe ní àlàyé pé láti bí ọdún 64 tá a ti wà lẹ́nu rẹ̀ ó ní ẹ jẹ́ ká bira wa léèrè ní pàtàkì jùlọ ẹ̀yin ọ̀dọ́ bẹ́ẹ̀ ṣe ń lè tẹ́ ẹ̀ bá tẹ́ ẹ̀ ń wá tẹ́ ẹ̀ rí tẹ́ ẹ̀ sì ń fà á tọwọ́ yín ò tó ó ní kí lẹ rò pó ń fà á kò sí nǹkan méjì ju wípé àwọn tán jẹ́ adarí orílẹ̀-èdè yìí wọn ò ní nǹkan kan fún gbogbo àwa tí a wà nínú rẹ̀ bí kì í ṣe wípé káwa gan sán ṣòkòtò wa àti bàǹtẹ̀ wa mọ́dì ká sì jìjàgbara kúrò ní ilẹ̀ orílẹ̀-èdè tí wọ́n pè ní Nàìjíríà yìí ká jà fúnra wa láti gba ilẹ̀ káàárọ̀ òjìrè ó ní fún ìdí èyí a lè rí òmìnira gbà bẹ́ẹ̀ tá a bá rí òmìnira gbà a lè tẹ̀síwájú nínú ohun rere èyí tí a yàn láàyò láti ṣe ó ní tá a bá wá ṣe léyìí a kàn máa lè náà ní àníbà kì í ṣe ọ̀rọ̀ èpè gbé bí ọ̀rọ̀ náà ṣe rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni òun sọ yìí. Àjọ NAFDAC náà tún ti ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ pẹ̀lú bí wọ́n ti ṣe àwárí ilé ìkóògùnsí kan èyí tí wọ́n ṣe àwárí rẹ̀ ní ìpínlẹ̀ Abia lábúlé tí wọ́n pè ní Umumeje Osisioma Ugwa ní ìpínlẹ̀ Abia ní ìtòsí ọjà ńlá tí wọ́n pè ní ọjà Àríàríà ní ìpínlẹ̀ Abia náà wọ́n ní wọ́n ti ṣe àwárí ilé kan èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n kó oògùn tí ọjọ́ ti lọ lórí rẹ̀ àti èyí tí kò bófin mu tí wọ́n ń tọ́jú rẹ̀ pamọ́ sí níbi tí àjọ NAFDAC èyún àjọ tó ń rí sí ìtànjẹ lóúnjẹ àti oògùn tá à ń lò ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù tí wọ́n sì ti gbẹ́sẹ̀ lé ilé ìkóògùnsí ọ̀hún gẹ́gẹ́ bí a ṣe mú ìròyìn náà wá nípa pé àjọ ọ̀hún ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tí wọ́n sì ti ń ṣe àwárí oríṣiríṣi ibùba àwọn oníṣẹ́ láabi tí wọ́n ń tọ́jú oògùn tí kò bófin mu àti èyí tó lè ṣe ìjàmbá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Fídíò náà bẹ́ẹ̀ bí ẹjá ṣàfihàn rẹ̀ fún wa kó máa jẹ́ mi ìṣó. Umumeje village in Osisiomangwa local government area. This is the warehouse, this is the entry. This is the warehouse. So let's go inside and see what is stocked here. Things they happen. This army on standby. NAFDAC, police. Okay. This is the story building, two-story building, with an adjoining one-story building, all filled up with products of NAFDAC concern, filled to the brim. Everything is stacked to the point that you won't have any breathing space anywhere. This is how all the rooms in this place is filled up. Look at it. Everywhere filled up. This is replicated everywhere. Stay up, going up even down here. Different kinds of product of concern. Controlled drugs, expired drugs. See, this first floor,
This is what we have everywhere. Unregistered products, expired products. See what they are using to change the date mark. See their machine for changing the ink. They're changing the date. See everything here. So the one they have worked on already. See? Real big deal. This is first floor. The validation section. Kídùn kó pọ̀ ṣókí ọ̀nà ni ọbẹ̀ oge ìròyìn wa kò ní jù báyìí lọ fún ti àsìkò yẹn tó ṣe àkójọpọ̀ rẹ̀ tuntun mọ́ aṣojú mọ́ máwòrán àtẹ̀tí ìgbọ́yìn náà ni àyànfẹ́ Elédùmarè títí di ìgbà tá a tún padà máa fún wa ní ìròyìn míì ó kọ̀ bí ò ní yípadà àyànfẹ́ Elédùmarè òun lèmi jẹ́ ó dọ̀la ọ̀run ayọ̀ làó sùn.